ó Subulade ìyá Jose ìyá Kẹ́hìndé ìyá Kúbúrà ìyá Dáúdà ìyá Kasim abọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba kó sọ títí dùn ní kójú rẹ̀ rọ́dún ayáyá yóò Owoyomi máa jayé orí rẹ̀ èsì fòyà lọ́rọ̀ rẹ̀ Subulade ẹja àdàmú nínú bú Alake ò ní dààmú láyé rẹ̀ ò tọmọtọmọ Àṣàkẹ́ lómi sì rí ọmọ Komoyeku Ooni Adagba gùn mí ogun mi gara mọ́yọ́mọ́ rí wọ́n pẹ́ mẹ́fà Adagba gùn mí ogun mi gara mọ́yọ́mọ́ rí wọ́n pẹ́ mẹ́fà ẹ̀sùn gbọ́wọ́ ìjọ yìí lọ́rọ̀ ni mọ́mọ́ mi rẹ̀ o. Mo kí ọmọ Adagba Komoyeku Komoyeku lájẹ̀kú Komoyeku lájẹ̀tọ́ Komoyeku lájẹ̀kẹ̀tẹ̀rẹ̀ Komoyeku yìí kọ́mọ rẹ̀ lù òyìnbó. Mo kí ọ Subulade Alake Abigael ọ̀kàrèké ọmọ Adagba olùpèdè ogun ọ̀nà kọ̀rọ̀ Adagba Komoyeku Ooni ògèlè òsì ló bí ọ Adagba kò mí gara mo súré gorókè mo yọmọ ríwọ ọpẹ mẹ́fà. Mo kí ọ yèyé mi ọmọ olúmọkọ ọmọ olúmọ jẹ́ mọ́lẹ̀ gbídòdòdò lẹ́sà erin fọláyàdí kòbí láṣẹ èrò tútù ojú Adagba tí bọ́kọ májàlérò Adagba tí mí bà mí òdọ́jà kòbí tán mọ́rọ́rọ́ lágbo ọmọ kùkùté lámìwò ọ̀nìbàmí kùkùté Subulade ara rẹ̀ lómi nílé bàbá rí ọmọ Komoyeku Ooni apẹtẹpẹrọ kátà lọ́fà lágbà ládámọ́ lóró lágbo. Ọjọ́ Adagba tí mọ́kọ̀ máa jà èrò Adagba tí mi bà ní òye. Subulade máa wọlé máa rọra ọmọ nírọ̀ àkún arọ́rírẹ jọba lórí kẹ̀ẹ́kùn ara àwàrà Subulade ọmọ Komoyeku Ooni ọmọ òtí ìgùn ògidì lẹ́sì ẹkùn arówó mòjè ìwúruwúru sádìyẹ́gbẹ̀ ògbẹ̀ù láti ṣẹ̀ ló bọ̀ ní arówó mòjè àyíkútú ọmọ já òtí ìgùn lágbé. Mo kí ọ yèyé mi dára dóhùn gbọ́sàn lẹ́yìn ju àlà ọmọ onílé omi kún sọ́sọ́ lọ́ọ̀rọ̀ ọmọ kọ̀bílà àjí òbí bọ́ nígbòdò ìdẹ̀yìrùkù òjìbẹ̀dẹ̀ wo ọmọ kọ̀bí èrò tútù kọ̀bí ìlú gbadé ó bẹ̀lẹ̀ rú kọjá orí pàrẹ́ oko ọrùn sílẹ̀ lílé oló ẹ̀sùn gbọ́wọ́ ọjọ́ lọ́rọ̀ ní mọ́mọ́ mi rè. Mo kí ọ Subulade ọmọ ojú gbẹ̀kùn ayíkiri Adagba lólòkè ọ̀pálẹ̀. Ọjọ́ Adagba tí mọ́kọ̀ máa jà èrò Adagba tí mi bà ní òye. Ilé bàbá rẹ̀ ni mo àkímẹ̀tì lọ Subulade ẹ̀sà nílé bàbá rẹ̀ ọmọ Akímóyèrò ọmọ Láfogídó ọmọ Akídìdìrì ẹ̀sà Kímóyèrò tí mọ́kò tí bàbá rẹ̀ torí tọ̀bọ̀ ọmọ Adagba Komoyeku Ooni ọmọ òtútù bí ọ̀sùn ọ̀kàrèké ọmọ ẹgbẹ̀rìndínlógún ẹ̀sìn jẹ̀ ní kòtò òtútù èyí orí òmùgùn ẹ̀sìn ọlọ́jọ́ èyí orí òmùgùn ẹ̀sìn Kímóyèrò Alake àjágbáre kásìnà kí mo bá ti já lórí ẹ̀sìn òtútù ní mọ́ mi rè. Subulade nínú ilé bàbá rẹ̀ ni ọmọ Komoyeku lájẹ̀kẹ̀tẹ̀rẹ̀ ọmọ adálẹ́mọ fóògùn lọ́tọ̀ ọmọ bá dìbò ìbò ṣèlérí. Mo kí ọ ọmọ paramọ́lẹ̀ ó kọ̀rọ̀wọ̀ sí ọmọ Adagba olúgbò èdè ọmọ Awiwa Mote
àgbọ̀n níṣẹ́kí ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún móró gbégbé lọ́bọ̀ọ̀sà ọmọ aṣẹ́ funfun lé funfun orí adé ọmọ kẹ́ẹ́lá gbárò. Subulade mo tún mi rẹ̀ mo mi rìn ó nílé ọkọ rẹ̀ ayò owó yẹmẹ́ ó nílé ọkọ rẹ̀ nílé wanisanni jogún èkejì àdìmúlà bàbá rẹ̀ fọwọ́ kan gbádé ó fọwọ́ kan gbédọ̀ ọ̀rọ̀ míyàn ó tún fọwọ́ kan gbàgede ń gbé ogun nílà lóye rógbẹ́ sí òdìdí apá kíyàrá kù ó pa síwá pa sẹ́yìn ó lè kàn gírí bí àgbà ọjọ́ òdìdí tí mú ní mẹ́rù lèrú òdìdí tí mi bà mí ayò Owoyomi mọ́kọ̀ máyàmú ní mẹ́rù ó fọ ọdúnrún iṣu dọ̀kẹ́ẹ̀kù ìyá àjíbìkẹ́ òdìdí fi gbá súdà làlà ìyá àjọsẹ̀ ìyá kẹ́hìndé lílọ̀lá lọ́yọ́ jẹ́ lọ́ọ̀rọ̀ ìyá kúbúrà òdìdí lóró dókòlú ìyá dáódà òdìdí lóra òkòfẹ́